Good morning, people. Good morning, friends. Good morning, everyone. With love. Good morning, my people. This is my month of May. Oṣù Aláyọ̀, Asanwasowo, Asanwasomo, Asanwasayo, Asanwasalafia. Good morning, everybody. Welcome on board. Good morning. This is your Seriki Yetunde Iyabayo Akaro. Aku Olidiano. Aku Isimi Olojo Gbogboro. I'm here to say a few things to encourage people, to clarify some things, and to also encourage some ladies, if not some men too. This is me. This is original me. You can see. First of all, it's about me one continue if you grow irun mi before 27. Kí ló ń ṣe irun? Ó kàn reverse. But anyway, ó fit me. Ó ní mo jẹ́ ọmọ South Africa. The story of my life. Like most people know me. Ẹ̀yin èèyàn ẹ ṣáà mọ̀ pé ẹ mọ̀ mí, ẹ rí mi, àánú ni mo rí gbà, àánú mo rí gbà. I don't like that musician anyway, so I don't want to sing a song. If not, I will have I don't like it's just too popular. The song is just too popular. Thank my love, the story of my life. This is me. Orúkọ wo ló ti pè wá tán? Orúkọ wo la ti jẹ́ tán? It is well. Àánú la rí gbà. The story of my life. I came from a family. Mo wá láti family tó jẹ́ pé they don't give love. All they know is kakọ bímọ, because my daddy is a polygamist. Mi mo lè káyé ìyàwó daddy mi bí 14 or 8. So wọ́n ti bí ẹni tó bí mi lọ́mọ gan, wọ́n ti bí mi before jẹ́jẹ́ mi mo jókòó sọ́run tí mo plan life mi. Tí bàbá yẹn ó kọ hijack mọ́mì mi ṣá, ó bí mi. So àwa mẹ́ta, mọ́mì mi ti bímọ fún síbò mi tẹ́lẹ̀. But fún daddy mi, àwa mẹ́ta ni wọ́n bí fún daddy mi. Seriki Korodu. Bàbá mi was Seriki Adini Korodu land. And also he's a very popular man because of his wealth and all that, but maybe about 1-2-3 years maybe I got enough love from him. But later on in life, people started, yes ma, good morning ma. You know, polygamous home now, people started doing this and that. My most popular name when I was growing was Ajeni. This is how we talk. Only tí ọmọdé ò bá tẹ ikú idà kò ní béèrè ikú tó pa bàbá ẹ̀. I'm not here to cry because it's an emotional story. I just want to say it. I'm just here to speak my mind. This is where I can speak out because social media really makes me who I am today. So I was growing in my life, and this is my month. I'm going to be 40. I have to speak out. I have to talk. Timothy 40 years because of all my experience in life. Timothy go through in life. Yes, I'm celebrating it from now. So social media make me all to the glory of God. I'm here to say my story more. So I grew up with that name, but I got to the age of like 8 years old. You sharp, they took me to one of my elder sister, like Biomodo. I did not even know what love is from childhood. I was brought up with like war. So war social media because I'm used to it. That's why I'll be 8 years old. So mo wá ṣàwà ńbẹ̀. I have no choice. You know, polygamous, so if my mom want to complain, they will be like, tó bá sọ̀rọ̀ má lé ẹ jáde. That was my dad. I don't like my father. I
don't like him. So if my mommy complain, ọmọ yìí àwọn rí lójú àlá àwọn ṣe gbà, they'll be like, no, ibẹ̀ ló máa dàgbà sí ó sharp, ó ṣe gbà sharp, you know, polygamous. So I did my wolimat when I was 12 years old. Mo ṣe wolimọ ní 12 years old because afa ni mi. I did wolimọ 12 years old. Before kí tó ṣe wolimọ lọ ti lọ fi mí ṣọmọ ọ̀dọ̀. So when later, tó yẹ pé ìgbà tí when I was facing life, everything kò wà miserable and all that, mo tún sá lọ níbi tí wọ́n fi mí sí, wọ́n máa nà mí, ọ̀ràn mi máa gan, máa wà ní yàmàyàmà ní bus stop mi kò máa ṣáà, àwọn èèyàn máa help mi ṣáà láti Ìtìrẹ́ máa lọ sí Mushin, Benin State Primary School ní Mushin ní school mi. They took me away from my parents. Mo wà ní school yẹn. So mama wá láti Ìtìrẹ́ wá sí State Primary School. Ẹni tó bá mọ Mushin dáadáa, tó mọ Ìtìrẹ́ wá sí Mushin. Màá late, èmi tí máa ń gbé first in the class. Many of my classmates can testify to that. Tó yẹ pé tí màá gbé first, màá gbé second, 1, 2, 3. That used to be my position. Mo adé ní school, màá pẹ́ lẹ́nu gate, màá wọlé. Àwọn teachers were like, ṣé mọ́mí ò sí pẹ̀lú daddy ẹ̀ mọ́ ni kinní kan, but àbúrò mi ìyẹn ti máa dé school, ìyẹn wà lọ́dọ̀ mọ́mí wọn ni ẹ̀gbọ́n ẹ̀ ń kọ́ ẹlòmíì ló máa mú àbúrò mi lọ sí school. Masha, life was just unbearable for me, but I keeping on. They were like, baby, good morning everyone, good morning. Me fẹ́ ka comment because I don't want to forget some things. So ma kọ́ ṣá, life mi kọ́ ṣá, ó mi lè sọ pé bóyá ó sú mi nígbà, but I keeping on. Mọ́mì mi á ti lọ sí ìsọ̀ Jàǹkárá ní mọ́mì mi ti ń taṣọ lẹ́kọ̀ọ́, á ti lọ, bàbá ti ní tí mọ́mì bá sọ pé ọkàn mọ́mì mi máa wá sí ilé ẹni yẹn, ẹ̀gbọ́n mi yẹn, wọn bàbá mi wọ́n wá fọ aṣọ ẹ̀, wọ́n fọ aṣọ ọkọ ẹ̀, á ṣe gbogbo ẹ̀ just to satisfy them pé bóyá everything á wà okay, pé bóyá tiẹ̀ máa fi show mi ní love. Irọ́ ni o, wọ́n lulẹ̀ ayé mi bàjẹ́, mi ìrọ́mọ tó jìyà tó mi. Màá tún jí bí 2, 3 pé bí kílẹ̀ tiẹ̀ tètè mọ́ kí sáré máa lọ school, mi ìfẹ́ máa pẹ́ dé school. Màá tún tí máa rí pé 2 lélẹ̀, màá tún lọ ká jókòó síbì kan, màá tún tònù gbé mẹ́ tó bá ká mi mọ́ bẹ́ẹ̀ á ní àjẹ́ wọ́n tún lù mí gbogbo ọrùn mi gan. Life mi tírín, màá tún bì lóru. Life was just unbearable until, so I'm just saying all this kẹ́bà mọ́kọ́ tí mo ti go through pé ogun social media kọ́ ló máa wá mímì ń sìn. Social media really make me alhamdulillah, but kò kí wọ́n ṣe pé ìsìn ní social media máa wá bring me down, because everything of my life àmúwá Ọlọ́run ni. God bless you my sister, God bless you. Àmúwá Ọlọ́run ni. God really have that plan for me. Even gbà tí mo tún sá lọ when I was around that 8 years old to 9 years old, mo sá lọ, mo lọ sọ́ra mi nù, èèyàn tún mú mi wálé, mo fẹ́ lọ já sódò pé kí leléyìí, èèyàn tún mú mi wálé, alhamdulillah. Mo tún kúrò until I got to the boarding school. Mo ń jump ni. Mo tún dé boarding house, wọ́n tún fún mi lórúkọ yìí náà, àjẹ́ ni. So èmi kò believe pé ẹni tá pápápápá àbẹ́ ẹni tá báwo lọ́yìn sọ tí kò kú ni wọ́n máa ń pè ní àjẹ́. Mo tún dé boarding house yẹn náà tún ṣe àwọn school náà tún àjẹ́. I was like, God, what is all this? Kí ni àjẹ́ ìyá ṣé wọ́n ń pè mí mò ń jẹ́ àbẹ́ ọlọ́ ṣe ń sọ àjẹ́ yẹn mo wá ń jẹ́ báyìí. Ìgbà tó tún yá, my brother fell sick. Ṣé 2017 kan ní brother Kaku ni? He fell sick. Àwọn nínú àmẹ́ta ẹ̀, I was the one acting as the mother since tí mọ́mí wa ti sick tó ti kú. Èmi ni mo dàbí ìyá fún àbúrò mi àtẹ̀gbọ́n mi in their family. So anything, ẹ̀gbọ́n mi is stubborn, ó jẹ́ ọmọ kan tó strong, you know, polygamous, ọlọ́mọ ìka pàkádàrà wàdà. Anything tó bá ti ṣe, tó bá ti pè, tó bá ṣe gbá, èmi náà máa pè, máa sáré lọ. Ìgbà àmọ́ tó sáré pọkọ mi sẹ́yìn, dáàdì bẹ́ẹ̀ jẹ́ á lọ. What is all this and that? Á lọ tún lọ bá dá sí. Until tó gbé sickness lé lọ́wọ́ tó ṣàdí pé mo dùdù ó di pé ó kú. That was 2017. That 2017 kú ẹ̀ fí mi because I never planned it, because ẹni tó máa rò pé ẹ̀gbọ́n òun máa kú àbí nǹkan ó kà wá méjì. So that 2017 ni ọ̀rọ̀ ẹni tí mo gbé ní Kòròdú tó wọ̀. So I divert that love to her. Mo ń gbé, mo ń ṣe all that, mo ń ṣáà sáré up and down fún. Tó yẹ pé tí òun náà bá pè mí àzìndá Ramota, tóun náà bá tún pè mí, èmi náà tún sáré lọ bí ṣe máa ṣe fẹ́ gbọ́n mi. Mo mọ̀ pé this love máa ṣáà gbọ̀n, máa ṣe nǹkan tí mo lè ṣe lé lórí. But ẹni tó dá ṣé program ni máa pè tó dá ọ̀rọ̀ Ramota lẹ́ lórí social media,
and Alhaji kan, they knew all I went through in the hands of the family. I'm not even after that, alhamdulillah, for who I am today. But if I have done bad, I started my business with 40,000 naira. I will still tell my story. With 40,000 naira. If I have done bad, can you grow by? I'm a very, very big person, but I don't put it on my head now. Alhamdulillah, to the glory of God. Me riro, because Murira mi pipe anu ni moriba. If I have done bad, I wouldn't have come this far. Alhamdulillah. So I had to divert fún sí ọ̀dọ̀ yẹn náà à ń ṣe mo wà. I was like, I wanted to break record. Then I was also promoting Alhamdulillah, Sister Bumi. I was also promoting this girl too. This Ramon Ramota again in Agbowa. Then they gave me 2 blind boys. Tebaranti. Then 1 man to were disabled. This account don't pay me scammer. Total owó yẹn wọ́n ní 1.2 million. Is this same account ni mo ń lò fún àwọn other children? No, tí mo help ngba yẹn o, because I don't want the money to come to me, to my own account. I put it in that account. Even if it is in that account, pé èyàn kan lónìí, mo kọ́lé o, mo gbé dé Linted. I wanted to break record. Èyàn to manage èyàn, at least for somebody to for me to break record on social media. This lady has done this. Mo kọ́lé, mo gbé dé Linted. Àfi bí ẹni tó ń ṣe everything is all about her. I will be pouring in everything, my time, my attention. I leave my kids, my family, to that side. I was trying to break record. They planned it that we should buy foam, freezer, everything, almost every week. Malora drinks if wọ́n come out, they consumed everything. Alhamdulillah. Mo wá rántí àwọn ìyá tó pè mí ní Ìkòròdú nígbà yẹn. Ìkòròdú respect ẹbúrú yé. Wọ́n ní kí ló ń bá ká, ṣé wọ́n ló mọ̀ ṣe ni. Mo bú wọn, ẹnu mi tìtìtì, mo bú wọn. Ìgbà tó ṣẹlẹ̀, Benson lọ ti pàdé mi àtọkọ mi. Wọ́n ní ṣebí wọ́n ní Seriki, mo ní mi mọ̀ yín. Wọ́n ní o mọ̀ mi. Wọ́n ga ọkọ̀ pa, wọ́n fìrìn gbọ̀n. Wọ́n bí ìyá mi dá. Mo ní ìjọba mi mọ̀ yín. Wọ́n ní ṣó tán àbí kò tán ẹ? Tí bá sọ fún ẹ. Mo ní mi mọ̀ yín, wá rán mi létí ìjọ́ tó sọ fún mi pé ṣé wọ́n ló mọ̀ ṣe tó ń gbé kiri. O lẹ́bí àbí. Alhamdulillah, to the glory of God. Ìyẹn ti lọ. Àwọn ènìyàn náà máa wò mí báyìí o, because I know they are monitoring my movements. Alhamdulillah. Tó dẹni tó ń ṣọ́ ni tá a ṣọ́. Ọlọ́run gbà wá. Mi mọ̀ wọn. Mi ìbú yín máa o, mo kàn fi sọ̀rọ̀ débẹ̀ ni o, ẹ jọ̀ọ́. Ọ̀sán bí ìyá mi dá. Ìyẹn lọ bẹ́ẹ̀. To the glory of God, mo ń ṣiṣẹ́ ìjọba. Everything, the more I try to satisfy the government, the more my boss will complain. I was always like, kí ló ń ṣẹlẹ̀, kí ni ọ̀rọ̀ business, ṣé máa ṣe báyìí. Mo kúrò ní wọ́n gbé mi láti Àgbọ̀wá, mo lọ sí Aláùsá, wọ́n gbé mi láti Aláùsá, mo tún wá sí Ẹ̀gbẹ́lé mi lókè Àgbò. But Ọlọ́run sọ pé this is not what I have destined for you. Ó kàn ń ṣe ni. If you are doing something tí Ọlọ́run sọ pé kò ń ṣe ọ̀nà ẹ̀, ó kàn máa ṣe ni, wàá dàbí ẹni tí ò mọ̀ ṣe. Mo wá rántí àwọn ọ̀rẹ́ mi, torí when I was promoting those kids, àwọn ọmọ tí mò ń ṣe foundation fún gbà yẹn, mo láwọn ọ̀rẹ́ kan tó yẹ pé máa lọ bá ti máa ní àtàwọn ọmọ mi kan tí máa ní ẹjọ́ ẹ fún wa lówó weekend yìí nàbá ẹ mọ̀ aláwàdà ni mí, mo mọ bí ṣe thank you, God bless you, mo mọ bí mo ṣe máa ń sà wọ́n tí máa kọ tó máa san owó fún wa. I'm the one soliciting for all this fund o, kò pé bí ó ṣiṣẹ́ kankan owó iṣẹ́ ni owó tó ń bú mi lé lórí yìí o. Èmi mo solicit fáwọn èèyàn tí mo dẹ̀ fi ń ṣiṣẹ́ o. Alhamdulillah, to the glory of God. Owó yẹn àwọn èèyàn fún mi, ó ní wọ́n mi kan máa ní àmọ́ mi my mommy máa ń pè wọ́n. Almost àní ẹ̀ ṣó máa gbé rámọ́tà jáde, ṣó máa ṣe àwọn ọmọ ilé lọ́tẹ̀ ìmọ̀ ní òkè ẹ̀jẹ̀ gbé wọn jáde ẹ̀jẹ̀ ṣe báyìí. They will send the money, everything is in total to that. But with everything náà, ilé yẹn, those of you abusing me, tell lie, tell boom, tell condemn. Why can't you please help her and continue that building? Wọ́n sì ń pè mí di ọ̀la ìyábáyọ̀ ẹjọ́ ẹni tí ilé ẹ̀ wà lẹ́gbẹ̀ẹ́ ilé yẹn, ilé ẹ̀ ti yọgbó, kí n ti ẹ̀kọ́ bá ń parí ilé ní awúsùbìláì mi náà ṣàìtọ́ni rọ̀ jim awúsùbìláì mi àfi tí n bá jẹ́ ọmọ àlè mo gbọ́ wọ́n ní mi gbọ́ wọ́n ní lálákọ̀ọ́kọ́, mo ti gbọ́ wọ́n ní lẹ́lẹ́kejì. To the glory of God, here I am. Kò ṣe ti gbéraga, but láti wá dúpẹ́. I will be 40 this month. I will never be a fool at 40. Go easy. My life, I have known war, pains all my life. All my life. But I don't want to touch so many things because mo dúpẹ́ torí gbogbo wọn
gbogbo ọ̀tá alẹ́ ní máa dẹ̀yìn àbí báwo lọ́ọ́ máa ń pè asúnibáre báwo lọ́ọ́ máa ń kọrin yẹn wọ́n sún mi báre ni mo wá realize pé if they don't push me I won't push ìjọba náà push me àwọn staff ọ̀gá tí mo bá ṣiṣẹ́ pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe láti satisfy ẹ̀ tí máa ṣe gbá tí máa she pushed me I resigned here I am oṣù tí mo resigned ni mo kọ́kọ́ ra ibi báyìí alihamdulilayi rọ́bìlì alamin. So if you don't push me keep pushing me mo fẹ́ kẹ́ máa push me when you don't push me I won't push myself tí ogun yẹn bá wá ogun yẹn torí ẹ̀ sọ pé àwọn ogun ìjà míì kò ń ṣe ìjà tó yẹ pé èèyàn máa ní kó dákẹ́ àbí kẹ́ má bà mí lórúkọ jẹ́ keep pushing me I love it tó ń push me nìyẹn. I will be 40 this month. I will never be a fool at 40. Mo ti gbọ́n. I kept calm, but I'm doing this for my kids. Torí ọmọ mi lọ school jọ kan. Ó ní mo ká ọmọ mi lọ school máa gbé ọ lọ. Ó ní èkó sọ pé mommy, you take Aunty Ramota money. Mommy, please just ignore them. They are just kids and all that. Mo pe mommy kan mo sunkún sí wọn láyà. Mo ní mommy, I want justice. Ó ní shut up your mouth. What else do you want? What else do you want? Ọlọ́run dá ẹ láre kìíní kan. If I want to come abroad, if I want to do holiday, if I want to do all that, I can do it. But to the glory of God, I have a lot to do here in my country. God bless you. God bless you. God bless you, my sister. Ọlọ́run á pọ́n yín lé. I have a lot to do in my country here in Nigeria. Kí tó di pé mo lọ sí pé bí I mo travel. And if I go there, I can't live there. Alhamdulillah, to the glory of God. So, thank you. I'm saying this, I'm doing this for my kids, for my family, and for future reference. So, I'm never a thief. Àgọ̀ ló pa mí, inú rẹ̀ bí mo ṣe ń gbé ẹ̀gbọ́n mi sórí bìbìbìbìbì, gbé everybody sórí ni àwọn tó mọ̀ mí dáadáa one on one, bó ṣe mọ̀ mí nìyẹn. Ọlọ́run ò ní bá mi láyọ̀ jẹ́. So, they should keep it coming. If they don't keep it coming, thank you. If they don't keep it coming. But advice to my first of all, if you know you are doing something and you realize that maybe that thing is not moving, pray. Bí ṣe wà ìgbà tí gbogbo ẹ ṣẹlẹ̀, má ní ẹ bá mi ṣe gbé bá mi ṣàwọ Ọlọ́run máa bá ìpè òde ìwọ ló máa ṣe gbẹ fúnra ẹ. I did everything myself. I prayed. Mo ṣe gbogbo nǹkan fúnra mi. Then God now said, ó dà pé ẹ ti pé ṣe o ti ready. When I left the job, he kept pushing me. Máa ti jí every day. Màá kọ́ rí pé I have this plan. Thank you. Ọlọ́run ní pa wá lẹ́kún ẹkún ayọ̀ lájọ́ ń sùn. Màá kọ̀ rí pé mò ń lọ. Èmi rèé o, Sínátà lórúkọ mi. Sínátà àjẹ́. Anybody now, they sent me away for like a month. Daddy mi gan fẹ́ àbádọ́ mi ò fẹ́ jẹ́ kí n lọ school mọ́. Ẹ̀gbọ́n mi kan ló gbé mi, ló dá mi padà sí boarding school yẹn. Tí mo fi parí SS3, I have nobody. Ẹni tí mo ní sí ni my husband, my children. I have nobody. If anybody condemned me or insults me, it's to the glory of God. I know most people on my page are my enemies. When this thing happened, won't go under fake accounts condemning me. They are abusing me. Me lẹ́yìn ọkọ mi ni mo ní. I have my husband. My husband is my father, is my friend, is my everything, and my kids. Then àwọn ọmọ ìyá mi, because àwọn ọmọ ìyá mi náà, they stood by me when there was nothing. Àwọn àǹtí mi máa lọ ń sábà. Àǹtí mi, they never denied me. So even till now, Ogun Shiwa family, because I remember when we were doing one meeting. On lọ gbé kíní poster Ramota mo rẹ́rìn mo ní ẹ̀kọ́ ní torí orí tí ó ṣẹ̀ so easy. Mo ráwọn èèyàn tó ń promote èèyàn, mo ráwọn èèyàn tó manage èèyàn o. Mi ti rí bóyá mi ò dẹ̀ mọ̀ bóyá mi ò lajú débẹ̀ ni o. Mi ti rí tó gbé pé ó kọ́lé o. Mo kọ́lé o. Mo gbé dé Linted 3 bedroom. Mo kọ́ fún o. Nínú 1.2 ẹ ṣí o. And she's not the only one I'm using that account for. I'm the one that solicited for that money, for that fund. From my friends, but it's not even, but it has to be touched. Ọ̀rọ̀ ẹ̀ ń gbọ́dọ̀ wà touched. Ní láti sọ̀rọ̀ yẹn. I'm talking about my life now, story of my life. So whenever ọ̀rọ̀ policies ọjà ń ṣe kíni everybody ló mọ̀ à ń risk ẹ̀ ni. Mo ń ṣe Van Damme ni. Màá lọ wá agent tó show tó lè gbé. Ṣùgbọ́n tó dẹ̀ ti sọ pé okay o, abẹ́bẹ́lúbẹ ni ẹ o, we don't need you again. Tó ti condemn mi pé scammer. Only. So nothing happened. I'm just saying the story of my life to encourage some people. So I have to leave them
ship fáwọn wholesales me. If you are a new customer or you want to buy the one you will eat, you bring your agent, I will just supply you. Ẹ jẹ́ kọ́kàn mi balẹ̀, ẹ jẹ́ kí n ṣe ọdún ayọ̀. I will be 40. Ó jọ mí lójú 40. Kò easy. I thought I would have died. But here I am. I will be 40 years old. 1981, May 27, 1981. Oh, move to the certificate. I want to show you people. I'll be 40. Thank you. Kò easy. Kò dẹ̀ ní jẹ́ kò ní jẹ́ àṣemọ lágbára Ọlọ́run. Máa pé 60, máa pé 70, máa pé 80, máa pé 90 nínú ọlá ńlá ìdẹ̀ra àti àlàáfíà. Kò ṣe bí mo ṣe mi, I want to encourage you. Ìgbà tí wàhálà ìṣẹ̀lẹ̀ lára àwọn tájọ máa ń sọ̀rọ̀ ní time ọ̀rọ̀ Ramota, they took me, they advised me, Ìyá Báyọ̀, àwọn dẹ̀ máa ń ṣe business kan ní abroad o, àwọn African food yẹn, ó ṣe mú ní, máa ṣe, because I listen to people. Later I realized that talking is not helping. Listening is better. You listen more in life. Tell them, come social media. Fuck it. It's not helping you. So, but when you share someone, okay, that by they just tell me because that is my pillar. My husband is my pillar. The story of Emi Atoko mi tún sọ fún yín. Ẹ mọ̀ pé God, it is God that planned my life. Ó ṣá tẹ̀lé mi lọ sí Jẹ̀bú, 40,000 naira la kó dání, a lọ ra pọ̀nmọ́. Ara Bajaj àti Ṣélàgàtà àti Bajaj kan ni. Àgbéwálé à ń tà àwọn kọ̀ọ̀kan mo polówó àwọn tó máa ń bá mi ra kára torí from day one mo like business aṣọ ni mọ́mì mi ń tà kó tó kú ní jàǹkárá ó dẹ̀ ti fọ̀nà business wọn mi máa ń lọ bá dúró sí ṣọ́ọ̀bẹ̀. So àṣà gbé ọjà yẹn a bẹ̀rẹ̀ sí ń ta Ọlọ́run bless ẹ lady yẹn tún ní fipá ńlá kún I don't want to mention her name. Ó ní òde fipá ńlá kún Sẹ́ríkí wàá dé rí pé ó máa try mo tún fipá ńlá kún. Ìgbà tó yá a tún ṣe party sister mi step sister mi ó ṣe wedding a ṣe party mo wá ṣe ìgbín àwọn èèyàn lórí tó ń give comment wey na Sẹ́ríkí how can we get snail in UK how can we get money business idea dẹ̀ lélẹ́yìn náà o bí ṣe tún hijack snail náà mọ̀ nìyẹn bí story for business mi ṣe bẹ̀rẹ̀ nìyẹn o ìgbà tí wọ́n rí pé ó ń grow dáàdi wa fi properties sílẹ̀ fún wa mo lọ sí ọ̀dọ̀ tenant wa mo lọ gbowó rent so gba fi ṣe gbowó rent mo ní I'm not going to divert it I want to be focused mo kàn lọ fi ra ìgbín ni so bọ́lọ̀ ṣe ń bless ẹ̀ tọ́lọ̀ ń bá bless business ó má dàbí pé o ṣògùn owó ni ó má dàbí pé o ṣògùn owó á dàbí ẹni pé o ṣe yahoo bí mo ṣe bẹ̀rẹ̀ yẹn mo kò sọ the other time kí la tún ṣe lẹ́yìn ìgbà yẹn náà tí ta kọ́ ibi báyìí ta tún wá kọ́ àwọn buildings kan mi dẹ́gbẹ̀ abá ti ṣe prayer kan tá a mọ̀ ni my husband be like ìwọ ló mọ̀ I will just alhamdulillah àkọ́ gbòjú tọ́lọ́run fi ṣe tọ́lọ́run fi tó fi dé ibi tó wà yìí I have to say my story ìtàn ayọ̀ ni máa pa throughout oṣù yìí throughout ọjọ́ ayé mi tí máa pa Mayborn yeah why we Mayborn are always special we are just too much May wọ́n tún wá bí mi mo ṣeré kú mo ṣàwàdà kú wọ́n wá tún bí mi ní May 27 children's ìjọ táwọn ọmọdé ń ṣeré pa torí ẹ̀ lérè pa gbogbo ọpọlọ mi mọ̀ jẹ́rẹ́ lọ gbọ́nú ni mo rí gbà. So that is the story of my life. That is how I started the business. Kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ àwọn èèyàn tún wá àwọn tó máa ń bá mi sọ̀rọ̀ tájọ máa ń gist Ìyá Báyọ̀ ò dẹ̀ mú nǹkan báyìí mọ́ ò dẹ̀ mú nǹkan ẹlòmíì àti ọ̀dà nǹkan tí mi mọ̀ máa kọ́ wò pé kíní yìí máa kọ́ tún mú mọ́ ni bó ṣe grow nìyẹn o ìjà lè rówó lówó àní 40,000 ló di báyìí o and lẹ́yìn 40,000 owó rent mo tún gbà from the property tí dáàdi wá fi sílẹ̀ landlord lèmi náà landlady ni mi o before I have my own property o bí story life mi ṣe rí nìyẹn o ṣe wá rí bàbá Báyọ̀ yín yẹn àánú mo rí gbà o we were friends ọ̀rẹ́ ni wá went to the same secondary school la lọ but ọ̀rẹ́ mi olówó fuck you bí nígbà táwa secondary school ojú bàbá ṣe máa lelele ẹnì bá mi ṣeré ẹnì bá mi sọ̀rọ̀ níbo tí mi náà bá máa ní òòrí bully boy ta ló máa bá sọ̀rọ̀ ẹnu mi eré kẹtì mo gbẹ́nu mi mú àyẹ̀wò mo sọ fún àyẹ̀wò tó bá mọ̀ mẹ́ máa lù ú ṣe léṣe èmi náà ni wò tó bá fọwọ́ kàn mí máa lọ fẹjọ́ ẹ̀sùn house master wàá ṣe gbá àṣà o ajajajajaja gbàtàdé university majority ti wọ̀ bí ó ṣe gbọ́ pé ọmọ yìí wà university mi náà ní bọ̀bọ̀ yìí wà university o òun ló wà mí wà mí kọ́ mo wà lọ bó ìwà mi wà lẹ̀ but then I was having a relationship there he was like wow mo kàn fẹ́ mọ ilé ẹ̀ nígbà àwọn àtọ̀rẹ́ gbàtọ́ ọlọ́mọ àṣẹ tí mo kó kúrò ní campus road ní àgọ́ òwòye ní Òṣù mo kó lọ sóòrù mo wá ń wálé bí ṣe rílé sí ẹ̀gbẹ́lé ẹ̀ nìyẹn
Pàṣímárì lẹ́sẹ̀ gbẹ̀lẹ̀, we were best of friends, we were doing everything, I was even gan pàápàá tí mo rí pé he was just always lonely. Àjọ máa ń wà táwọn ọ̀rẹ́ boyfriend mi gbà ẹ̀ dẹ̀ máa ní àṣìwájú bàbá yìí déètì ni kí ló ṣe mí ní he is my friend o láti secondary school ni o this and that. Màá tún mu lọ sílé àwọn ọ̀rẹ́ mi, màá tún máa sọ ṣó láìkele ṣó láìkele ani mi láìkele àtún mi láìkele èwo ló wá fẹ́ láìkì gan pàápàá adé ní ṣó láìkele okay o kò sí ṣẹ́wó ni ìwọ náà mú àlè mo ní okay o kò sí wàhálà gbà yẹn o ṣáà máa tẹ̀lé mi nígbà tó wá sọ pé ó láìkele nígbà tó lọ èyà happy birthday in advance to àbí in advance to ọ̀sẹ̀ jẹ́ ntàbọ̀n our maybon we are just always special bí mo ṣe sọ fọ́kọ mi ni pé wo ó dà pé òní kan ṣe jẹ́ àmà tẹ̀léra wa kiri lọ́ngbà yẹn àṣà máa so tèmi àti boyfriend mi gbà yẹn tá a bá ní issue òun ló máa sọ fún ẹni ẹ calm down now in every relationship ní kò máa ní òkè ó mo ti gbọ́ àṣà tún máa calm me down àjọ máa lọ a máa jọ lọ ra nǹkan ọbẹ̀ àjọ máa tẹ̀léra wa lọ lórúkọ sẹ́ni tí ó mọ̀ wá pọ̀ bí ó ṣe dijọ́ ẹ̀ ní ọmọ Ṣàgámù ni mò ń fẹ́ gbà yẹn bó ìdíjọ́ ẹ̀ ní bí ṣe Ọlọ́run ṣàánú mi ẹnu ẹ̀mọ̀gbẹ́nu mi mú. Hey, thank you. I want to testify. Don't lie. Our Olóru, ṣé you remember? Bí ó yẹ jẹ́ mi wá lọ Ṣàgámù, ìyẹn dẹ̀ máa ọmọ Ṣàgámù ẹ mọ́ra yín náà ẹ láìkò obìnrin. Bó ṣe bí ṣe lọ Ṣàgámù ẹbí bá pàdé àwọn girlfriend ex-boyfriend mi gbà ẹ nìyẹn. Ewo lórí ibú gan mo lè ti máa bú wọn lórí fún orí yín ò pé ni èdè máa ti gbá èdè máa jáwọ́ kìdí kan kìnà bọ́ ẹni so kí ni tó ń bú wa ẹ rè kó jù báyìí lọ ó lu tèmi tán yóò lù mí gbàgbàgbà o bó wọn ṣá mi ni mo sá wọnú ṣọ́ọ̀bù kan wọn ṣá mi lábàrà pápákọ̀ ṣe ni ó tẹ̀ ti wá da báyìí bí ṣe padà sí school ní bí ṣe padà sí school mo kàn lọ ké sọ́wọ́ bàbá báyọ̀ ní oníwádé ìwọ ni mo máa advice mi ò ṣí pé I should keep to faithful I should keep to relationship òyìnbó wo sórí nǹkan tó ṣẹlẹ̀ báyìí wọ́n ti lù mí ó ní ṣé wọn náà lọ bú wọn ni mo ní advice òṣì ló máa advice òṣì lọ sọ́ni kí wọn náà má ní girlfriend ni ṣé mi ò dá ni okay I love you wọ́n ní me I cannot do it mo ní ó ní ṣe kí ni bàbá adé ó ní ṣe kí ni wàá love mi ni tó máa love mi fi ṣe kidnap ọkọ mi nìyẹn wọ́n ní mi fi wọlé torí lára àwọn alágbára ọ̀ṣunlá ń fẹ́ gbà yẹn náà mi fẹ́ ó fẹ́ kí ni wàá fẹ́ eléyìí I'm tired of heartbroken I don't want to broken hearted again. I am tired. I'm going to love you. We are friends now. Bóyá sọ ìbò ni ẹ mọ̀ as ọmọ mọ́mì tó jẹ́. Mo ní níbo wo ayé ń ṣerú ẹ̀ obìnrin tó ṣe ọkùnrin bẹ́ẹ̀ lọ́n fẹ́ kí n máa ṣe nǹkan mi fúnra mi ni love me. Bá ṣáà ṣe bẹ̀rẹ̀ love me ni sí love me. Unknown to me that is my pillar, that is my father, that is my everything is my world. So exchange the thanks for clapping. They are clapping here. So story life mi nìyẹn nǹkan tí wọ́n tún fẹ́ mọ̀ ẹ béèrè mo ráyè láàárọ̀ yìí that is the story of my life and that is because I'm a very free person life me free gan I welcome everybody to my place me hide address me I will never be bad girl gidi ni mi wallahi mo bú so níjọ́ ẹ̀ ni ó ní no Yetunde anu me I don't want just somebody's girlfriend somebody's girlfriend he dash me ring he give me ring ṣe kidnap ẹni ẹgbẹ́ oníṣòrí ibú I want love láti oṣù láti ń tẹ̀lera ká tó máa fẹ́ra wa láti máa ń tẹ̀lera bíi mùsù mo jára mi máa ń tẹ̀lera bíi dọ́là ṣe ń tẹ̀lera wa kiri ìgbà tá a kó dé ìlú ìgan òun máa gbé báyọ̀ á gbé ní kọ́ńkọ́ lọ́rùn máa pọn máma àwọn máa rìn káàkiri ìlú ìní mi mọ̀ pé ìlú ayọ̀ wa ni a máa rìn káàkiri àwọn máa lọ káàkiri àwọn ní àdẹ̀wù ibi ta ní ṣọ́ọ̀bù sí yìí ó wà ń ta ju ibi tí ilé wa wà lọ a ti fẹsẹ̀ níbẹ̀ kọjá ta ní bí ìdẹ́ wà ń ta òkìní kan mi mọ̀ pé Ọlọ́run sọ pé look at you that's your land look at you ṣé ìṣínú tẹ wá fèdè Ìbàdàn bá fídíò jẹ fún ma kámẹ́rà yín sìn láti wà ń ta wà láìṣẹ́ ògidì wá ṣẹ́wò bàbá Báyọ̀ ní mi mo mú kọ mi thank you my sister so ẹ mọ̀ thank you sir I've seen you Mr. Adébánjọ. So that's the story of my life. I'm a very free person. I welcome anybody. Don't never call me a scammer. Think I hide it for now. If there's anything, come here and see. I don't hide. Sherry Kolaye binti like mo kò sí nǹkan tí mi fi ń tọrọ. Mo ní nǹkan tí mo fi ń hide, tí mo fi ń ṣe kò sí. But tó bá pé kó wà convenient for me at that very moment, mo kàn lè dákẹ́ àbí kí n má sọ̀rọ̀ àbí akíní kan. Nǹkan tó ṣẹlẹ̀ yìí nígbà tó ṣẹlẹ̀ yàtọ̀ sí tí mo post bó ṣẹlẹ̀, mi ṣẹlẹ̀ now.
container 1078 kìíní kan tons àbí kí ló pè tó kọ sí l'Amẹ́ríkà wọ́n dá padà 3 million naira wọ́n dá padà lọ́ní ká fi dá padà àwọn tó wà tó jẹ́ kìíní wọ́n mọ̀ so many things happen mo kàn notice pé tó bá ti ní time birthday mi kí n má ship and I should stop shipping fáwọn kan ṣe understand ẹ jẹ́ kí àwọn tá ti jọ ń ship tá ti mọ wá ara wa jẹ́ ká jọ máa ṣe lọ tí ó ní pè mí lólè tájọ ó ní bọ̀dá kan ní ṣé excess kan ní UK ó ti suspect pé nǹkan kan ti ṣọjà ẹ kò fẹ́ sọ fún mi ó ti suspect kan bí wọ́n ṣe sọ fún mi ó ní àìmí náà tí wọ́n ó ti lọ ní ẹ̀yà báyà máa ṣe ṣá máa tún gbà ní mo ní ẹ má jẹ́ ká tún gbà ń ṣe àjọ máa tún gbà. That is why I call my customer stop condemning me. Imagine a lady bought ẹja ọsàn àbí kí ló rà ó ní wọ́n ṣe mistake fi orí ẹja mangala sínú ẹja ọsàn ó dey go to my page you start insulting me abusing me condemning me I've seen where they call you a scammer that means you cannot trust what be àwùsù bí lẹ́mìnà ṣe mo kọ́kọ́ fẹ́ ní thunder fire you but mo kọ́ pé customer is always right mo kọ́ gbá ni mo ní it is well. So àánú ni mo rí gbà o to the glory of God but now I'm a big girl. I'm not more a shaking girl. I'm a big girl. I want to stop shipping. I want to stop shipping, but I'm still shipping for our customer. Mi kan ṣe wholesale sta mo wa ara wa. If you want to buy things from me, I'll sell for you. Àwọn èèyàn mọ̀ mí náà, àwọn mọ̀ mí kan mo ní wọ́n ń wò mí báyìí sí. Wọ́n ò sọ̀rọ̀, wọ́n kàn ra ń wò mí ẹ̀jẹ̀ rí wọn ni àbí kí n dárúkọ yín mà. They know me, they know I'm never a scammer. Wọ́n fi property wọ́n fi sí nkẹ́ mi. Mo lọ sí Igbogbo kọ́ ni because of her. She know very well. So many property tó wà ní nkẹ́ mi. Lẹ́yìn èní yìí tá bá ti ṣe birthday mi tán, mo fẹ́ máa show àwọn iṣẹ́ mi. Àwọn ilé tá ti kọ́, àwọn nǹkan tá ti ṣe, gbogbo àwọn buildings tá ti ṣe. Ṣé máa tún ní owó Ramota la fi ṣe yẹn ni. Èyí bà mí jẹ́. Mi mo ro ọmọ tí mo jẹ́ ní ìyàwó daddy mi ní orí èmèrè ọmọ lójú kò ká kàndá ọmọ landlord mi ní òru ó gbé ó ṣe nǹkan kan mi mọ̀ nǹkan tó ṣe nígbà tí n bá dẹ̀ kọjá ńbẹ̀ n bá dẹ̀ kọjá lọ́n tí n bá lè kọjá líbé mo ní màmá ẹ má bínú èmi kọjá ńbẹ̀ ó máa ṣe kinní kan mo ní kinní ṣé wetin happen níjọ́ kẹta ní orí akàndá ọmọ I don't know. Me, I'm just doing my own money play mind. My mind, but mo lè búyàn. Mo lè ní slide sórí ẹ burú ni. Mo lè ní Rashidi ṣe so sí èrè. Mo lè búyàn. But tí bá bá ẹjà láàárọ̀, my expect me padà lọ́sàn I'm coming back to you. Mi mo bó ṣe keep malice. Mi mo ṣe. So that is me. Àánú ni mo rí gbà. That is the story of my life. Oh, Sadenike, fuck you. It's been a long time. So, tèmi nìyẹn. Ẹ yé condemn me. When you don't know the story of my life, so gbogbo nǹkan tẹ́ ṣe gan kò news mi. Tẹ́ bá sọ pé ẹni stop pé fẹ́ máa blackmail mi kò news mi. Inú family mi boy ṣe fún mi náà nìyẹn tó tì mí débi ayọ̀. You understand? Nothing happen, sister Nike. Mo kàn miss yín. Ọ̀rẹ́ mi ọmọ mi orí rẹ̀ burú. Ọmọ mi ọ̀rẹ́ mi. She's one of the people that gingered me. Òpònú ẹ̀ ló introduce the catfish sí mi. Ó lóun jẹ́ catfish kú. Òun ló introduce. Ó wà lára àwọn tó aṣẹ́wó gidi ni mi wà láì. Ó wà lára àwọn tó ginger business mi. We started with 40,000. Ayin tẹ́ wà ní oko ìtọ́, please testify. Ìyẹn bẹ̀rẹ̀. J-Money, come on board. Ṣó ti gbàgbé ni ìjọ́ tí mo fẹ́ jábọ́ lórí ọ̀kadà pẹ̀lú pọ̀n mọ́. J-Money, come on board. Òun ló máa ń gbé mi. Má ti jẹ́ má ti sùn lóru bẹ́ẹ̀ ṣé máa sùn lórí ọ̀kadà ni ṣé wàá sùn lórí ìjọ́ tí fẹ́ jẹ́ náà mọ́ bá yẹ fẹ́ jábọ́ mi ní jábọ́ máa tún dì mú ọmọ nù àwọn tó gbé mi ní ọ̀kadà lọ́ fún máa ń gbé mi lọ tàbí fún lọ́n supply pọ̀ mọ́ story of my life náà wọ́n á di pé mo ní staff mo ní worker 1 ẹ sọ pé president abẹ́ ìṣe. President ma. worker 2. Absent ma. ẹ ní sọ̀rọ̀. worker 2. President. sẹ́yìn òṣìnú wèrè worker 2. My PA. PA. Sallu ala nabiyil kareem. Sallallahu alayhi wa sallam. We are not the scammer. Yeah. We are not the scammer. My PA. You are free to come to our company. Yeah. Ọ̀rẹ́ náà kọ́ fún yín. Onídùúró mi ẹ máa ṣe wò. Onídùúró mi ẹ máa ṣe wò. Bó bá dé ènìyàn ló dúró ìdá tí máa sọ̀rọ̀. Bó bá dé
that is my PA. My PA. My. Bàbá ìtọ̀nù o. Elus. Ọmọ Ìbàdàn. I have a pure mind. I have a pure heart. Mo máa ń ṣeré. I don't know. Mo kàn pé eré ipá mi I play too much ló gbé mi débi ọ̀dọ̀ Ramota. Aníjọ́ kan wọ́n ti pè mí rí. Ó ní lọ́nu mọ́lẹ̀ ó ṣe gbọ́n ṣe omi lè sáré gbèrègbè láti ìgbẹ̀rí bẹ́ẹ̀ láìláì ńlẹ̀ Muhammad Rasulullah sallallahu alaihi wasallam. Wọ́n dẹ̀ change gbogbo mátà ìmọ̀ mi lọ́wọ́. Mo dẹ̀ gbé yes mo dẹ̀ gbé ọ̀kadà láti bí my boss lady easy I see you. A gbọ́dọ̀ ṣe it's worth celebrating. Mo dẹ̀ débẹ̀ nígbà máa débẹ̀ kí ló ṣẹlẹ̀ ní yẹn kàn ṣe ń bẹ̀ ó kàn ṣe mẹ́kọ̀ọ́ mọ̀ pé mò ń bó ti ń ṣeré pa mi pẹ̀lú ṣé ẹ tún gbà mí ní báwo lẹ́yìn ṣe bá àti Ramota ẹ tún bó tẹ̀lé alhamdulillah gbogbo yẹn to the glory of God I play too much but alhamdulillah so me regret anything because if I don't do it mo mọ̀ bóyá sacrifice Ọlọ́run ni mo máa ṣe tí máa fi débi ayọ̀ mi nìyẹn I see everything as sacrifice mo máa ṣe tí mo máa fi débi ayọ̀ mi mo dẹ̀ dúpẹ́ pé mo ṣe èmi ti rúbọ o alhamdulillah because then nígbà tí mo wà ní school tí mo wà nílé dádì mi tí mo wà nílé mi rent mo máa ń wò pé ṣé tí mi mà ní pé a máa ń dàgbà ṣé tí bá máa fi dé ṣé mi tí ní àṣìbà àwọn kan tí ohun mi kì í kọ́lé ohun mi kì í lọ́lá ohun mi kì í lówó ilé gan ni how many are we báyìí ilé ń bèrè lọ́wọ́ mi pé Yabayo how many are we that you have now mo ní myself I don't know no. Alhamdulillah to the glory of God. Ilé tí mo ti gbé ilé kan rí tó jẹ́ pé ní ilé yẹn yes our neighbor àdè kí n lọ́yàn a kàn máa ní kọ́ńkọ́ lónìí ọmọ mẹ́tò bá lọ́yàn post it and let me see your breast. Gba tí mo gbé ní gbogbo àwọn àbúrò mi ló ṣáájú mi bímọ ilé tá a gbé tí bàtà dáàdì báyìí kọ́kọ́ gbé ọkọ mi tutù o ẹ bá mi ṣàdúrà fún ọkọ ni mo fẹ́ mo dúpẹ́ pé mo start move yẹn mo dúpẹ́ pé mo make move yẹn wọ́n máa bú mi lójú ẹ̀ wọ́n fẹ́ fi disgrace mi pé bóyá kó ti pé kò ní lọ ní àìlè aṣẹ́wó ni amẹni tó ń fẹ́ ó ti kò lè bímọ ó ti yin sẹ́yìn ẹ̀sà ìbá ọlọ́ọ̀ máa ń sọ màá tún wọlé màá tún ké màá ní òótọ́ mà ní Bísóyè ti bímọ Rísí ti bímọ èmi nìkan mo kù àbó ṣépè fọ́tà mi ìjọ mo lóyún tí mo lọ ṣe tẹ́sì pé mo lóyún àárín títí mo ti ń fò sókè báyìí ní Abúlé Ẹ̀gbá kí lórúkọ hospital tó wà ní ṣé Sanni Balógun kọ́ ní kínní hospital ńlá tó wà ní ni mo ti ń fò sókè pé mo lóyún kẹ̀ bí ṣe kẹ́ ni Daddy Bayo I don't want to do anything till I born this baby ó bà mí jẹ́ èmi náà wá cross ẹsẹ̀ báyìí má ṣe bí mumu I don't want to do anything I don't want to just want aṣẹ́wó bàbá Báyọ̀ ni mí ọ̀rẹ́ mi aṣẹ́wó bàbá Báyọ̀ ni mí to the glory of God ẹ ṣé for all those of you that believe in me that has always been there thanks for being there always keeping none shall I understand and èmi náà I will keep being your girl mi ní dojú sí mi ní disappointing mi lẹ́mi wàhálà o bó tí bá sá fún wàhálà tí wàhálà bá sọ pé orí òun ṣe gbákan wọn ni tí bá máa dúró ti wàhálà ẹ̀ tán mi kì í gbọ́ o kò máa ń sá fún wàhálà torí ọmọ lolú ẹbí yìí mo fẹ́ jẹun àwọn ọmọ mi mo fẹ́ káwọn ọmọ mi náà jèrè mi náà fẹ́ jèrè àwọn ọmọ mi so I'm doing all this because of my kids ọlọ́run máa bá wa lórúkọ jẹ́ ọlọ́run máa ṣe wá lélẹ̀ wàhálà ilé ayé ẹ̀ ní wèrè òponu you are free to come mo ohun rè èmi mi nẹ́ èmi àti bàbá Báyọ̀ èmi àtọkọ mi lànà everything come you are welcome we welcome everybody if you come with good intention ayọ̀ máa bẹ́ẹ̀ lọ if you come with bad intention ẹsẹ̀kẹsẹ̀ ní tiẹ̀ máa bá ẹ àánú la rí gbà kó ṣe mímọ̀ ṣe wa àánú la rí gbà alhamdulillah yes I keep thanking God alhamdulillah so I want to encourage you if you know you are doing something tó dẹ̀ pé bẹ́ẹ̀ you have flair for something else please try it kẹwòó tó máa jẹ́ yín lọ́wọ́ kò sẹ́ni tó mọ̀ náà lẹ̀ tó bá lé mi yìí pọ̀nmọ́ ni yín máa tà yín máa tẹ ẹran yín máa ta pọ̀nmọ́ yín máa tẹ kínní good morning my love my sister Ann ọmọ yan mirin so tó bá ní nǹkan tí máa ṣe leléyìí at last ẹ bá rí mi láàrin ọjà ẹ máa fọ́ ni pé baby mo rugged mo rough mo ọmọ ẹ lórí mi pa wàánú la rí gbà ìgbà kan máa cover arúgbó báyìí bọ́ ìsìn orí owó lẹ rí yẹn ìjẹ́ anybody owó ipa ó pa ó yọ shape ó pa
ṣe ìṣirò sórí yóò pa ẹ supervisor ẹni orí public toilet ní ọgbà bá tún lọ náà. láyé sísà mi nírun supervisor mi so we will plan it ẹ̀yin náà ní kẹ́ bá mi plan ẹ̀ birthday mi ní plan yìí lọ́rẹ̀ má ti lọ́rẹ̀ tí bá ti lẹ̀ mọ́ tí bá ní pé bóyá ti sá lọ bẹ́ẹ̀ lómi bóyá ẹsẹ̀ ẹ̀dẹ̀ tí ń gbé tèmi lọ màá tún sá padà máa ya withdraw to myself mi ìjà mi mọ bí ṣe máa sọ ọmọ gẹ̀rí oko rí òdà wèrè kọ́ ló mú gẹ̀rí oko so ọ̀rọ̀ ọ̀sọ́jú lọ́ ló mú wa bí àkàdé bá kọ̀ ṣeré ọwọ́ tábà ní nǹkan tá a ṣe kí o gbádẹ̀ wà lórí social media kakọ̀ má bára wa ṣeré àánú làárí gbà adé orí wèrè làwọn ọmọ ṣáà mi.